Psalm 46 orin Dáfídì orí kẹrìndínláàádọ́ta. Ọlọ́run ni ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù, bí a tilẹ̀ ṣí ilẹ̀ ayé ní ìdí, tí a sì ṣí àwọn òkè ńlá nípò lọ sínú òkun. Bí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń ru, bí àwọn òkè ńlá tilẹ̀ ń mì nípa ọ̀wọ́ bíbì rẹ̀. Odò ńlá kan wà, ìṣàn, èyí tí ó mú inú ìlú Ọlọ́run dùn. Ibi mímọ́ àgọ́ wọn ni ti ọ̀gá ògo. Ọlọ́run bẹ ní àárín rẹ̀, a kì yóò ṣí ní ìdí. Ọlọ́run yóò ràn án lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀. Àwọn orílẹ̀-èdè ń bínú, àwọn ilẹ̀ ọba ṣìdí, ó fọhùn rẹ̀, ilẹ̀ ayé yọ̀. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. Ẹ wá wo iṣẹ́ Olúwa, irú aroro tí ó ṣe ní ilẹ̀ ayé. Ó mú ọ̀tẹ̀ tán dé òpin. Ó ṣẹ́ ọ̀run, ó sì ké ọ̀kọ̀ méjì, ó sì fi kẹ̀kẹ́ ogun jóná. Ẹ dúró jẹ́, kí ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run. A ó gbé mi ga nínú àwọn orílẹ̀-èdè, a ó gbé mi ga ní ayé. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. Àmín.